Emi mi mo eshe o, emi awon woli. Olorun emi awon woli. Emi mi mo eshe o, eshe Olorun. Emi awon woli. Lori aye Pastor Barista Grace. Eyin kuku lagbara wa. Aye Olowo poro. Awa dupe. Omo wa dupe. Se beyin lo ngbogo fole wa. Awa lai lagbara Awa lai le niyora Eshe Olorun Eyin lo ngbogo fole awa Lori aye won Awa dupe Eshe A dupe Eshe Emi mi mo Eshe o Ayin baba logo Emi awon woli Gbogbo birin lo sin Aye raye Eshe o Won ni a ma dupe fun Emi awon woli Oluwa ese o eyin lo ngbogo fole oba to ngbogo fole wa dupe e ma se o eyin opa ogo ohun ni olorun olorun lori aye eyin eyin opa ogo ohun ni olorun E jẹ ayin fun se yan fun gbogbo to ti se ti o ti ninu aye mommy grace o wa pe la won ero opa to wa ni ati mi mo lo joju mo aye o o si je yi mo le won tan mo le fun yin lo san opa ti o e subu sinu okunkun aye eyin angeli dida gbogbo awon angeli duru ọba wa yen ledu mare ki gbogbo ituba tẹwo ojure ni gbogbo jo bare baye si yila lojoojumọ aye iṣẹ rẹ yo ma yi. Mo ni mommy grace yo ma yi fi bukun fun olu a o fi bukun oluwa to gba wa la lori aye mommy grace a mope wa tewo gbo pe awa aya olowo poroku oba to da won si dodun eyi Ẹ ṣe ní gbogbo ọ̀nà lórí ayé wọn. Ẹ ṣe. Lórí ọmọ, lórí ọkọ wọn ń dúpẹ́. Ní gbogbo ọ̀nà. Lórí ìjọ Ọlọ́run wọn ń dúpẹ́. Love of Christ. Lórí love of Christ lápapọ̀ wọn gbọ́ Ọlọ́run ga. Ẹ má ṣe wọn. Ọba tó dá wọn sí tilétilé. Ọlọ́run tí ó jẹ́ gbókù ọmọ káwọn mọ́lé. Ó ṣe Ọlọ́run àánú. Thank you, Jesus. Wọ́n ní oore ọ̀fẹ́ òun. Your grace adun ni leti wa all the way o ngbo re yo gba oruko oba won aye yo gbo pele won olohun isogo kankan ore ofe lo ore ofe se ni gbekele wa Jésù kú fún ara yé. Ọ̀rọ̀ kú ló sọ fẹ́. Ó kú. Wọ́n ló kú fẹ́mi pẹ̀lú. Àwa ò lóhun ìṣògo kankan. Ọba mi o. Oore ọ̀fẹ́ rẹ̀ la sin mi lé. That is sufficient for us. Ìfẹ́ rẹ̀ ló gbà wá là bàbá. Thank you, Jesus. Ó wá sọ wá dọ́mọ ọ̀tún. Ọlọ́run ìsọdọmọ. Lójoojúmọ́ ayé. Ọba tó gbà wọ́n là. Oore ọ̀fẹ́ ló gbé wa ródò ní o. Ọlọ́run tó pa wọ́n mọ́. Kì í ṣe nípa ipa. Kì í ṣe nípa agbára rá. Àtọ̀. Àánú ṣá la rí gbà o. Fún àánú tó pọ̀ bí iyanrìn. Ẹ ṣe. Tí mo ń gbà lójoojúmọ́. Ẹ ṣe o. Látọ̀dọ̀ Jésù Olúwa. Ọ̀rẹ́ ọ̀fẹ́ gbogbo. Kílé mi ó fi. Kí
won fi fun oluwa bi o sope lati nu okan mi wa o ope atokan wa ese ope mi po repete tewo gba sugbon tewo gba ope ti mo mu wa o accept it o god